Àwọn ajínigbé gba owó ìtúsílẹ̀ lórí Emir ní Sokoto, wọ́n pa á àmọ́ wọ́n tú ọmọ rẹ̀ sílẹ̀. Àwọn agbésùmọ̀mí ti tú ọmọ Emir kan nílùú Sokoto sílẹ̀ èyí tó kú sínú ìgbèkùn wọn lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá yìí lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí ti san owó tí wọ́n ń béèrè fún. Ẹ̀gbọ́n ọmọkùnrin náà, Suraju Isa, ló fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ fáwọn akọ̀ròyìn lálẹ́ Ọjọ́rú. Isa sọ pé 60 mílíọ̀nù náírà àti ọ̀kadà 5 ni àwọn agbésùmọ̀mí náà gbà kó tó di pé wọ́n fi àbúrò òun sílẹ̀. Ó ní nǹkan bíi agogo 8:30 alẹ́ ni wọ́n dé láti àhámọ́ àwọn agbébọn aṣekúpani náà. Bákan náà ló tún sọ pé àwọn agbébọn náà ni wọ́n sìnkú bàbá àwọn sí àhámọ́ wọn fúnra wọn láì jẹ́ kí àwọn fojú kan òkú rẹ̀. Ohun tí àbúrò wa sọ fún wa rèé nígbà tó dé ó ṣàlàyé. Nígbà tó ń fi ìdí rẹ̀ múlẹ̀, Ọ̀nàrẹ́bù Aminu Boza tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Sokoto sọ pé Isa ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn àwọn olùkọ́ni ti Usman Dan Fodio ní ìlú náà. Ó ṣeni láàánú pé wọ́n ti sìnkú Emir tó dolóògbé náà sínú igbó. A gbọ́ pé àárọ̀ kùtùkùtù ni wọ́n sìnkú orí adé ọ̀hún. Ọmọ Emir náà, Alhaji Kabir Isa, ti wà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn Usman Dan Fodio ìyẹn UDUTH ti Sokoto. Ó ṣeni láàánú wípé kò tún lè rí mọ́ Ó ṣeni láàánú wípé a kò tún lè rí mọ́ Ọjọ́ 25 sẹ́yìn la gbọ́ pé wọ́n jí olórí agbègbè Gatawa nípínlẹ̀ Sokoto, Isa Muhammad Bawa, gbé pẹ̀lú ọmọ rẹ̀ àti àbúrò rẹ̀. Látìgbà tí ìròyìn ikú náà ti jáde síta, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ oríṣiríṣi nípa ohun tí ojú wọn tó. Ọ̀kan lára àwọn olùgbé Gatawa, ìyẹn Mahi Mukhtar, jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ olóògbé náà ló gbé ìròyìn ọ̀hún jáde tí lẹ́tà ìbánikẹ́dùn síta wà. Ọ̀kan lára àwọn olùgbé Gatawa, ìyẹn Mahi Mukhtar, jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ olóògbé náà ló gbé ìròyìn ọ̀hún jáde tí lẹ́tà ìbánikẹ́dùn sì ti wá láti ọ̀dọ̀ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣojú ẹkùn Isa Sabon Bene. Mọ̀lẹ́bí olóògbé náà tó jẹ́ Magajin Garin Sabon Bini, Shuaib Gwanda Gobir, náà tún fìdí ikú ọ̀hún múlẹ̀ fún akọ̀ròyìn. Lótìítọ́ ni Shakin ti kú, àná ló kú ní nǹkan bíi agogo 6:07. Ó sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó tún ṣe sọ. Gbajúgbajà ọba aláyé ní Shinkafi náà tún fìdí rẹ̀ múlẹ̀. Ọba aláyé náà rán èèyàn kan lọ sí bùbá àwọn agbésùmọ̀mí láti lè dúnàádúrà pẹ̀lú wọn kí wọ́n bàa lè tú òun sílẹ̀, ọmọ àti àbúrò rẹ̀ sílẹ̀ Nígbà tó débẹ̀, òkú Shakin ló bá nílẹ̀. Ìdí rèé tó fi sún sẹ́yìn láti lọ pe àwọn ọba aláyé ọ̀hún wípé Shakin ti kú àti pé àwọn kò nílò láti san owó kankan mọ́. Àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò wa ni wọ́n gbé owó náà lọ pẹ̀lú àwọn ọ̀kadà gẹ́gẹ́ bí ohun tí wọ́n béèrè fún, ṣùgbọ́n ọba aláyé náà sọ pé a kò gbọdọ̀ jẹ́ kí wọ́n lọ ó ṣàlàyé. Kí ń dùn kó pọ̀. Àní rí jù báyìí lọ lábala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ò yípadà èmi ni Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Olúwatósìn. Títí di ìgbà mìíràn tá ó fayọ̀ pàdé. Ire o. Jígí Alára ìkànnì ìdùnmọ̀dùnmọ̀ wá sẹ́. Ọ̀dùnmọ̀wá ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọ̀dùnmọ̀wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọ̀dùnmọ̀wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.